mọ́mí ẹ wá bá mi tẹ passport yìí, mo fẹ́ wo Ede Yoruba International. Lórí Ede Yoruba International, ètò yín ètò mi. Ẹ káàbọ̀, ẹ má gbàgbé láti subscribe sí channel wa. Ẹ jẹ́ á nìṣó ní yàrá akẹ́kọ̀ọ́. Àmúlò alifábẹ́ẹ̀tì Yorùbá la fẹ́ ṣe lénìí. A, ajá. B, bàtà. D, dòdò. E, ejò. Ẹ, ẹyẹ. Fí, fìlà. Gí, gèlè. Gbí, gbéwìrì. Hí, hù. Ì, igi. Jí, jagunjagun. Kí, kìnìún. Lí, labalábá. Mí, màálù. Ní, nọ́ọ̀sì. Ó, ògòǹgò. Ọ́, ọ̀gẹ̀dẹ̀. Pí, pẹ́pẹ́yẹ. Rí, ràkúnmí. Sí, sálúbàtà. Ṣí, ṣíbí. Tí, tàfàtàfà. Ú, úgú. Wí, wàrà. Yí, yànmùyánmú. Má gbàgbé láti like, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ turn on notification bell.